Alẹ́ o, àwọn ọmọ ṣùkú mi dédé náà bẹ́ gan pẹ́. Ó mọ̀ ti jọ́ mẹ́ta, ṣé èèyàn? Náà ìmọ̀ kókó wá ṣòfùn, àdàkálọ iná ẹ̀kọ́ wa bẹ́yẹn o. Ṣáà ti ṣe tán? Oya o, English and Lelújí. Greetings by a male child. Keo by Abiye. Greetings by a female child. Àgbo ìjà o by Àgbo ìjà òye. Go and sit down. La jókòó. I don't want it. Mi fẹ́. I didn't ask you. Mi bẹ̀rù. Plenty. Ògidì gbogbo. Monday. Lẹ́rìn. Tuesday. Jìgbò mẹ́kùn. Gọ́lípìt. Kòógòdò. Doveit. Pòpòkú. Pocknose. Gbémú. Rod. Gbogbo. Deep gorge. Ura. Pit. Ukoto. White sand or shasha. Pretend. Dibo. Little small bottle. Ololo. Maternal cousin. Omiye. Paternal cousin. Omiba. Ṣóyé wọn. Ṣóyé wọn. Náà sẹ̀yẹ wá ẹ̀ bá bí ẹ̀fíkẹ́ jẹ́ ololo. Àwọn gbọ́dọ̀ gíyàn mí o. Àwọn ọmọ ṣùkú ṣànẹ́wà. Ó dàbọ̀.